bẹ́ẹ̀ni ọmọ ìyá kan náà lajẹ́ bíjàba rẹ̀ ti dé lóòótọ́ orí ó dòwe ni bíjàba ti dé orí máa ń dòwe ni ṣùgbọ́n ẹja jọgbà kájọ mọ̀ wípé ọmọ ìyá kan náà ò ní wá ṣùgbọ́n tó bá ti di pé obì aláwọ̀ mẹ́ta bá ń díjà álẹ̀ láàrin ọmọ ìyá mẹ́ta ìfẹ́ ti ń lọ ńbẹ̀ nu ọmọ ìyá kan náà ni gbogbo wa ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ tún ti ń gbọ́ iléeṣẹ́ wa tùǹgbà 100.9 FM ẹ rí i pé àwọn ètò alọ́lọ́kùnrin òjọ̀kan níléeṣẹ́ wa ń bí kò jọra wọn ìyàtọ̀ wà ńbẹ̀ dáadáa ó jura wọn lọ kò jọra wọn ẹgbẹ̀wò ẹ̀yẹ̀wò ẹ rí i pé ó jura wọn lọ torí pé we no copy anybody unless those people that will copy us copy ẹnìkankan ẹni tó bá kàn ń copy wa lókù adádúró gédé ń gbé ni ètò wa ó wà lára ọ̀tọ̀ ni lọ́lọ́kan òjọ̀kan ọ̀rọ̀ tó ń lọ lápele yìí léleṣẹ́ tùǹgbà 100.9 FM níbi tí a ti mọ́ mú àwọn kókó jáde ìjìnlẹ̀ jáde nínú àwọn ìwé ìròyìn tó bá jáde láràárọ̀ ẹ rí i pé láti aago mẹ́fà ìdájí títí di aago méje kù ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ìjìnlẹ̀ inú ìwé ìròyìn apá kìíní tó tún á di aago mẹ́jọ sí mẹ́jọ àbọ̀ ìjìnlẹ̀ inú ìròyìn apá kejì tán bá ti á ka méjèèjì yìí tán nínú àwọn ìwé ìròyìn tó bá wà lọ́wọ́ ti wá tán bá ti kà á á wà wá kókó méjì tàbí mẹ́ta ńbẹ̀ á wà mú jáde ìyẹn wá ń pè ní ọ̀rọ̀ tó ń lọ ẹ̀yin ara ilé náà ẹ wà ní orí ọ̀fẹ́ láti dá síta bánà síta lórí àkọ́tun ètò fún tààrọ̀ yìí ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń bá mi tẹ̀ ẹ́ kẹ́mi ọ̀jẹ́dìran olówó àní ìjáde ọdẹ òyìn tẹ fi ń gbọ́ mi kétékété ọ̀jẹ́dìran kẹ́mi sport another surname ni sport orí ẹ̀ bákan náà sọdí kẹ́yìn bolú ọmọ akin òun ló ń bá mi gbé sí facebook live tẹ fi ń wò mí nílé báyìí pé báwo ni ayọ̀bámi bọ́ọ̀ ló ṣe rí sútù lówọ́ ni àbáǹkárá polo ni àbíṣẹ́ẹ̀tì wọn ló jẹ́ kẹ́ ẹ mọ̀ nílé torí pé iléeṣẹ́ wa báyìí ojúde live ni and direct a bá ti ń ṣe àwọn ètò wa lọ́wọ́ ẹ ṣáà mọ̀ darapọ̀ mọ́ facebook wa tùǹgbà fm live ẹ bá tá fẹ́ ẹ tún fẹ́ bù guy ẹ tún lọ sínú youtube wa ẹ bá ti subscribe gbam sínú youtube yẹn báyìí tùǹgbà fm live ní o kọ́ bọ́ wọn ní jáwó wọn ní jáwó ń bẹ̀ o ẹ mọ òwò akẹ́mẹ́ra pọ̀ mọ́ wa ẹ kojúmọ́ lẹ́ẹ̀kan sí i ọ̀rọ̀ tó ń lọ lẹ̀tọ̀ ayọ̀bámi akínrìnàdé lórúkọ tèmi ẹ kulé lẹ́ẹ̀kan sí o mò ń bọ̀. àgbélé ayé ṣe gbé kájọ gbé ó yá kájọ gbé. bẹ́ẹ̀ni kájọ gbé láàárọ̀ yìí ìwé ìròyìn méjì ló bẹ níwájú mi àkọ́kọ́ ọrú ẹ̀ la pè ní nigeria tribune ó wà lọ́wọ́ mi bákan náà vangard ó náà wà ní ọwọ́ mi inú méjèèjì náà láti mú àwọn àkórí tá a fẹ́ lò lónìí jáde àkórí àkọ́kọ́ rèé ó wà ní ojú ìwé 24 page 26 nínú ìwé ìròyìn tribune nigerian tribune tó jáde láàárọ̀ yìí page 26 ló wà eléyìí ó kàn mí ó kàn ọ́ ó kàn gbogbo aráalé pátápátá ó kàn aráalé kódà ó kàn ará oko kí ni wọ́n gbéyẹ̀wò ń bí kí ni wọ́n kọ ní àkórí rẹ̀ ẹ̀yin ara ilé ẹ gbọ́ mi o kidnappers now use motor parks as operational centers police warn ṣé ẹ gbọ́ mi báyìí kidnappers now use motor parks as operational center police warn wọ́n láwọn ọlọ́pàá ṣe ìkìlọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ gáràjì tó ń bẹ lórílẹ̀-èdè lónìí wọ́n ń gbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́ jẹ́
lati mo fi ni gbagbe ni tagbe ni sowo o wa ninu park garage loni se ko tolopo o ba ri won ni so ele mo fi ni pe kana sita la aro ye tori pe mo pe a ri e kokan tabi keji ko nbe e ri pe lo awon eto alopolopo gba ile se wa nbi a ma nso in to je mo nkan yi eh won lo moto sole eh won lo moto sole oro moto sole kon lele mo bayo inu garage lele yo olopa oga olopa lo gbe jade wi pe e sora won to aso fun awon to je awon chairman ni awon comrade ni ninu park ka akere ori Nigeria pe e fura won lo odo yin won gba odo yin wole mo se program kan bi boya bi osu bi melo kan seyin ti mo so pe ka kan dede wo moto wonu garage garaga my chairman e jo sa e wa binu sa mo kan fe challenge jairo ni oga mi lo ran mi nse okay boya 500 ni ticket awon to nbe lori line te wa lori ila ti an ti funi pe iwo wa iwo ni tonu kan ile ni tonu kan enikan wa de o wa dede bayin to le pa fun ni 2000 naira e de ma won to ye ku kero ti won ti an je tinu garage te mo le te mo na won e de Mahmud wa ni suru ni o baba e atoki lo ji wa iro de ni iro ni baba e atoki lo ji wa e de alaru eni be ko kero nu garage yin nigba ta wa so ke e tu ma wo kan o e mo pe we kan wa se mo fa won driver ninu garage ta won goya e ko number yin awon iroyin da e ko ruko iru awon eyan be won e saba ko won e ko number mo to ohun se e ko le no garage no yi la won lo pa wa fi gbe ta bayi o tori awon ti won mu eyan 24 suspects o ni won mu kaakiri de lu Abuja ba o le se rin ita wo ga lopa so yi te gbe jade yi loju iwe 36 page 26 ninu iwe royin tribune locate n te lo wa kile n te yin na ri si se looto ni nje lo wa nbe bi pelu to e oga lopa to so pe kidnappers now use motor park as operational centers police warn ikanu ekeji bi re re lo lo wo le leyi o page 27 na lo wa inu we royin tribune because ele o to come o kenyin na when we investigated 157 billion pension fraud in 4 years ta lo so EFCC, the Economic and Financial Crime Commission. We investigated 157 billion pension fraud in 4 years. EFCC, the Economic and Financial Crime Commission. I will know so. Boy, you want to hear me? When you like your doing 2016 titi di odun 2020 ta wa yi e ja kan le o 16 17 18 19 20 won ti so pe 21 won ko yi todun nbe o 16 17 18 19 20 odun marun laarin odun marun EFCC won ri wi pe 157 billion naira osonu won ti fi lanu ologun ani mo ti fi lanu won ti fi lanu won wa state yen sile won to leto leto bagba do se mo nto omo ti e yesu ti ya ma wa ro pe ah ogbon la fe da si ba la si fe yanju oro yi won wa gbe commission kakale won commission won egbe kan ton pe ni eradication of pension fraud in Nigeria pe
e o to ge je ka fo pe si bi an se nko wa awon osise feyin ti je Nigeria tori pe toju awon osise feyin ti yi nri seyin na gbadura koju yin ri chairman FCC lo so be o nigbati eyan ba sise fodun mo odun marun de logoji tabogoji odun owo e ti yo lara won ko wa di ko wa feyin ti teke mo ro won gba irono pelomi ibi pelomi ori lale lomi wa to ti re gbalẹ lawo ba lo won ni se ba se mo wo ran re ibere temi wa re lori oro yi o ibere temi re o nigba ti won so pe won ni laarin odun mewa eni owo yen eh eni dije e to wa je alakoso yi Mr. Abdul Karim Chukwu Tanje director of operation ni FCC agba no won wa se won se eh ni odun 2018 12 billion in lo minsi odun 2019 2.5 billion in lo minsi odun 2010 to 2016 over 20 I want ti ri iwe afisun to le ni mokanlelogun in la won ri won ni be na to re ni 2017 awon to lo iwe afisun 44 cases in la won to ri ejo sa ejo mo ibere temi re loro awon oni fraud or no fraud sawon eyan won se bi won se mu won se gbo we pada lowo won nti mo fe ka wa radical se lori lori nu eyin na to moran ti na jade a ri pe looto looto bi an se bi owo yen se ra o ti fi ara han bi so mo se fara han bi o BFCC se so pa won ri won yi awon oruko wo e lo le ni kankan won na fraud bawo lo se ma gbo owo yen pada lo fe ke yan ale ke ba wa da si tora baba mama yi won ku lo nle o won ku lo nle o mo le ko ta ba meji na mo ko yo yo se wa lori meji na o to sugbon ki mo e je ki n fe na ba ile die e ba ti e da si pupo a mo da si njo mi governor zulum 7 order Lake Chad government meet over regional security ngba won ni mo pe mo gbogbo ni ko loro ah on lo ko on lodu ni kini oko bo ba lo ko ba lodu mo lo pada si eh wa pada ni na ni e so gbo n lo ede ko wa se kini ko ba ede re ko ba die Maiduguri governor Babangida Zulum of Borno state and 7 others governor with the Lake Chad basin of meth in Yaounde to je olulu Cameroon won ti pade me mo wa se ipade bo le to abo se wa ni Cameroon bo ni o se wa ni Lake Chad bo ni o se wa ni Nigeria suba Cameroon na ti se ipade mo wa soro lori sirisirisi Lake Chad basin en to je governor won be president won be gbogbo na na jo furuko awon governor yi won furuko ri awon meje e ja wo ojutu sugbon abẹ le pe zulum yen lo jinja pe wa n to n sele lodo mi ati eche Maiduguri governor pe wa n to n sele mi o le akayan do it anymore wa bawon eyan yi o fi won jo se ipade papo kini wa pe ni solution won bo ba bayi ba gba mi mo tun tesiwaju lori re e je da si lo ni kidnapper pe no garage won ti n gbeyin be bo je nbe ikeji lori oro ikowoje laarin odun merin 157 billion o ti pora kini ti e ri si imoran wo le fe fun joba lapa kini lapa keji 08113051009 tabi 08056131009 08056131009 oro to lo leto e ka ro hello a ka ro e ma ka ro a ka ro o jare oruko mi ni simple lati gbe ki le ri si hello eba o ti ni bete ah Mr. Simple
lati gbe e gbianju pada. Hello. Hello sir. E ma kaaro. E kaaro sir. E kaaro. Oruko yin mo le tin pe. Won ni ti gbe o. Ami Olorun. Baba ti lati jebo aye pe. Baba ti lati jebo aye pe. Won ni di. Ateyin na o. Seri e de mi fe so lori oro kidnapper yen. Ogo olopa yen o paro o. Ko paro. O paro won gba be daada tori number 1 ti o ba tun ni sinbe ton ni idani leko ta won ni moto fun awon gan ni nkan to kere die papa ti lo bi on conductor bi konkan yen ni so won ta fun ma pa customer so ro pe awa tata be wo pelu owo la ma sun ni so won yen ka tun oju to ba gbe yen a ti ko ko po moto ni na fun awon mo to ma ni ko lo bi ti wa di moto kan at the end of the day le ma ri koko e no gbogbo we ka ha feel yen no o ye kan nso pe uruko pe sinu ye ye yi kan pe pelu na ba wa pelu gugu e se ni wa se te se mo gan ni ru kan se mo e ti le mi mo mi o te ti ti gugu o don ni bere gan ti e ti waju di e ti mo te riri fun agbo so kan pe mi nu mo to ri ni ye ye du be awon na o ki e sa ni garage ye du be ti toro so ni ikowo je awon ise feyin ti God bless you. Tabi ke yin sile patapata. Hello. O ma ni solu ni. Ami Olorun. Ake omo ake lati ilu Isagam. Ake omo ake lati ilu Isagam. A n gbo yin sa. Hello. Hello. Karo. E ma karo. E ku eto sa. Olorun lo ba wa tu. Olorun ni joko aje. Ami. Orilẹ-ede Nigeria kan fi alabale. Ke orukọ yin sa. Orúkọ mi ni Mohammed Jami Nina Lohan Ìṣàgà Waterworks. Láti Waterworks, Ìjẹ̀bú Waterworks. Ìṣàgà Waterworks. Ìṣàgà, ok. Àkọ́kọ́ bẹ̀ náà lórí ọ̀rọ̀ union tí ẹ sọ pé ní gárájì. Kákọ́kọ́ pé gbogbo àwọn ẹjọ́ jẹ́ olórí àwọn union yẹn lóòótọ́ ni kí ní ẹsẹ̀lẹ̀. Ẹ bá dé gárájì mi, ẹ bá jókòó bá ẹ bá wò lọ. Ẹ rí pé ní àwọn àtàwọ̀ ti wà lẹ́yìn owó. Àwọn bẹ́ẹ̀ dọ́gà wọn inú ilé náà máa wà. Àwọn lẹ́yìn àwọn ọmọdé ti pàdé fún àwọn kíní àwọn ọmọ kéékèèké ní owó lẹ́gbẹ̀ẹ́ ní ọ̀gá òsì bẹ́ẹ̀. Wọ́n gbọ́ owó yẹn lónìí kó lóbi. Ó lọ nìyẹn. Ọlọ́mọ jẹ́ ara rẹ̀ àbójú wọn wọ́ọ̀tàsì ní oṣòdì gárájì mo ti wọ́. Lóṣòdì. Fámílíọ́dún náà mo jà pé ní wọ́ọ̀tàsì àbúrò wọn àtẹ́jú yẹn pàdé gan wọn. Lóṣòdì mo wọ̀ airport mọ́tò tí àbá ti dámà kan fi sílẹ̀ káwọn ga agama jáde ìgbẹ́ ká jòkó lọ́fíìsì kájà máa ja agama ní ká já tíkẹ́ẹ̀tì ó ní yẹtọ́ ó tọ́pà ní ìdè náà ó dún ọ̀nà dáa kákó ká àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí náà sùn ìkan nìyẹn lórí ọ̀rọ̀ wọn tí àwọn pẹ̀sẹ́mà tí wọ́n sanwó wọn alámùkọ ẹ̀rù ẹ̀wọ́ alẹ́rọ̀kẹ̀lẹ́wọ̀ ẹ̀wù talẹ̀ tí wọn àwọn alágbára gbogbo wọn tí ọmọ tálíkà bá lọ sí owó ìjọba bíi ọ̀dẹ́ta tàbí kankan wà náà wọ́n rẹ lẹ́wọ̀n tèrè àwọn tó ń di owó lọ́la ìkíná ṣe fún wọn nígbà tí àwọn èèyàn ṣe iṣẹ́ fún 35 years tí ó yẹ ká sanwó wọn tí wọn wá gba owó yẹn káwọn kó sí àpò wọn ọgá tó yẹ ní àwọn tó ń tó gbọdọ owó gan náà ṣe bẹ àwọn gan ọlọ́kọ̀sánú wọn náà tọ́ba kọ́ yẹn àárín ìdájọ́ mi ṣe wọn àkàwé ẹ̀bẹ̀gẹ̀ nínú oníròyìn wọn lálẹ́ ṣe fún wa bá rẹ̀ ń bọ́ tí ẹ̀ ń gbìyànjú fún wa bẹ́ẹ̀ jẹ́ kẹ́ síwájú tó pé ọdún àbọ̀lọ́kọ̀ sí ọlọ́run sàánú wa o orílẹ̀-èdè nàìjíríà ní bàjẹ́ àti ìrẹ́jọ́.
lati iju water works long oni won tun ti pe waye ana e ri pe inu alaye won e gbon ti won so nbe e kin tun fe lomi na laye na lati pe wole se nde eyan ara ile hello peto olorun lo ba wa tu alaja na lapo lati ba housing estate iba housing estate alaja ya ke bi se mu wa ni aro ni pati awon mi kini yen ti wa o ti to bi joneta kole ledumare ko sanu wa ami o mi tu wa fe de awon ojoba to ba se pe iru moto be yen o se nkan ti o da be yen kon fun wa ni number to se pe a le pe lati ni pe ti ko se yen ba sele ko se gbogbo wa na la ma do de be ni iru moto kole ledumare o ti je ka ji moto ami ki awon oga won gege bi won se so ti waju kokon ba ma joko sile to wa di pe moto ko se pe o be go one chance awa wonu garage awa di pe mama ko awon ero ka won oga won ki won jo ki won jade ko de se lesson won gogo garage ti ru ko be yen ba ti sele ki won do ko fun won ni tin to se pe o ma ti ya je won so ma ti jari ko gbon fun won ene keji nbe awon to se pe won ni ko sanwo ẹ̀ka ìsìnkú tí wọ́n jọ ń torí ọdún gbogbo wa náà la máa jẹ̀bá nígbà téèyàn ṣiṣẹ́ láti ọdún kìíní ọdún kejì títí fún owó 30 years àbí jù bẹ́ẹ̀ lọ tó wá ní pẹ́ àti wá fẹ̀yìn sí owó tó ṣe kó yẹ kó máa fi jẹun tẹwàá mu tẹwàá gbẹ́sẹ̀lé àìníbẹ̀rù ọlọ́run lọ́kàn ni a nídìí ara wa dénú ní nàìjíríà kí wọ́n jọ torí ọlọ́run àbẹ̀ wọn ni kọ́ fẹ́ kówó olówó yìí kí wọ́n jẹ́ kó jáde wọ́n máa bá àwọn ìyá àti bàbá wa yìí I'm going to go to the next one. O je 157 billion naira. Eti mo ni pe ka soro lori ni pato oni wi pe bawo lowo e o se jade. Awon to ye ki won gba owo yi, bawo ni won o se gba? Awon e ti won se ise laabi yi, iyawo na fe fi je won, tara lo si mo pe looto looto won mu awon eyan won yi, tori pe oju inu iwe royin o la ti ri laaro e. Ibe la ti ri. Nigba to ba ba won na o ye to je ti mo pe to eye bayi lo misi bayi ye bayi lo misi bayi ta lo wa nbe e je ka ku ma ri oruko awon yen na te ba tun preach oruko anegbe eni bayi o dodun bayi so do bayi o n lokowo fe nti je o oruko re re o ati gba lowo e o ehn iye mo ni ka tan mo le si daada la ya wa e se hello hello e ku eto olorun ba wa tu oruko yin sir oruko temi ni apostle oteko lati ayodogunyo to apostle tebo eh baba e se eh nipa eto ti e mu wa hello ah o ti re bete o ah e je ka tun fe lo mi la hello hello e ka ro sir e ma ka ro sir Mr. Asayi, latagbo awon to Mr. Asayi. Asayi latagbo. Okay. Ah, daruta won ni dare theater. Eh. Eh ma ko ma gboko le pe number to wa lara moto yen o je ju. Bi to ya mo eti, won ma lo lo number mi. To bi yen ki won mu ti eni un number ti bi e won mu yen kuro. Wa wa gbe pe ti. Oro to ni laaka e ni o eyin ijoba eyin garage chairman ka kiri gbogbo park ta ni e jo nitori olorun e mojuto hello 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 mo ngbo yin o
orúkọ tèmi ni Alaba Peter Olúọmọ láti Odòdó tó yọ àní ṣòkò tó bàbí tọ́ta. Àmì Ọlọ́run. Ọlọ́run jẹ́ pọ́ọ́lù tó pé àní sọ̀rọ̀. Àmì. Ìdarí alákọ̀ọ́kọ́ ń bẹ̀, àwọn tó jẹ́ ọ̀gá wọn ọ̀rọ̀ gidi lẹ mú wọn náà rè. Ọkọ lè bá wọ pé díá ẹbí ṣe rẹ jù. Ọ̀rọ̀ gidi tó fi ń jiyàn pé ọpọlọ ọpọlọ ọjọ́pọ́ dá. Àwọn mọ́tò mi fẹ́ pé màá pe àwọn yúnìyàn ẹ̀ sí àjẹ́sì kan. Ìgbà tó lò máa pọ̀ nílẹ̀ tó rẹ̀ pé àwọn máa rí owó àti máa ní mọ́tò kan wá kọ̀ọ̀kan dúró sí pé ṣó máa lọ Ìbàdàn. Àbọ̀ máa lọ sí ilé ọ̀sán tó. Àbọ̀ máa lọ Ìlọrin. Àkọ̀ wọlé ni mọ́tò tí wọn ò mọ̀. Mọ́tò tí wọn bá mọ̀ ẹ̀rọ tí wọn ò mẹ ọkọ̀ ọ̀pọ̀ ẹni ètò rẹ̀ ní sàní ọ̀dà wọn. Ọmọ ìjọba máa kéré lọ́dọ̀ wọn. Ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ti lẹ́gbẹ́ o. Àìmọye tó ti pàṣẹ tó ti jí gbé lọ. Kọ́lọ́ máa yẹ kọ́ ju àgbẹ̀ lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá ti láti ṣe fàyè pé. A ní kọ́ máa ju àgbẹ̀. Tò bí èdè jẹ́ nìyẹn. Àwọn tó ń kówó òun òṣìṣẹ́ jẹ́. Mo máa ń sọ ọmọ fún ìdúgbò gbà. Bíbélì wí pé inú kó jẹ oúnjẹ fún inú. Níjọ́kọ̀ àbá ẹ ń kó àwọn bàbá bàbá àgbàlagbà ìyá àgbàlagbà tó fi ṣiṣẹ́ jẹ́jẹ́ ẹ fún olówó ẹ fẹ́ fi pawọ́ ẹ wá kó wọjẹ ẹ wọ́n lè máa fi ṣe àǹfààní kò sí àǹfààní kankan bẹ́ẹ̀ ta a ní ṣòkò tó bàbí tán. Àmì kò dábọ̀ ẹ ṣe gan ni tó ẹyin tẹ́ ń wò wá nílé tó jẹ́ pé orí ọ̀fẹ́ àti pé wọlé kò sí fún yín ẹ lọ sí facebook wa tó ń gbá fm live comment síbẹ̀. Kọ́mẹ́ntì yín a ó kà jáde pẹ̀lú ògùn ọlọ́run kọ́mẹ́ntì síbẹ̀ tó ń gbá fm live lórí facebook tàbí kẹ́ tó dáa pọ̀ mọ́ youtube wa ẹ bá ti subscribe sí youtube tó ń gbá fm live kọ́mẹ́ntì yín tó bá wà ńbẹ̀ a kà jáde lórí ètò náà la wà ọ̀rọ̀ tó ń lọ à ń gba ìpè wọlé lọ́dọ̀ àwọn ará ilé ẹ sì ń gbọ́ oríṣiríṣi àǹfààní àti làákàyè tí wọ́n ti wá pé tó bá ṣe é ṣe gan gbogbo mọ́tò tó bá ti yà bàrà sínú gáràjì bó ń fẹ́ kérò ẹ̀yà ní fọ́tò ẹ̀mú plate number ẹ̀ ẹ̀yà dáadáa odidi mọ́tò yẹn ẹ̀yà dráìfà tó wọlé wá ẹ̀yà torí pé ní ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn àìṣe yìí ọwọ́ àwọn tí wọ́n fún lóore ọ̀fẹ́ láti máa gba tíkẹ́ẹ̀tì gba owó wọlé ibẹ̀ ni wàhálà ló ti ń wájú. Hello. Ẹ mà káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ ra sà. Orúkọ yín sà bọ́lẹ̀ tí ń pè. Comrade Oyegbesan láti Ògijó. Comrade Oyegbesan láti Ògijó. Láti Ògijó. À ń gbọ́ yín sà. Yà ẹ rí nípa àwọn onímọ̀tò páàkì wọn. Àwọn èèyàn wa púpọ̀ jù lọ ìjọba pé kò tẹ́ máa bẹ̀rẹ̀ kó máa ní one chance ń lòdì ń gárẹ́jì. Fẹ́tọ̀ ọmọ èèyàn wọ́n ti máa mọ̀ sí ìgbà mi ìyẹn dúró bẹ̀. Ẹ ṣe kówó jẹ wọ́ọ̀ pẹ́ńsọ́nìà wọn ṣe máa kó jẹ. Ó ṣẹlẹ̀ dúró àwa náà báyìí ní èèyàn wa rí. Wọ́n ṣe máa kówó pẹ́ńsọ́nìà jẹ. Nǹkan tá a ń tọ́ ní ìdílé rí àyè láti rí fọ́ọ̀mù ọ̀hún tó wà bẹ̀. Ó dẹ̀ fọ́ọ̀mù tó wà bẹ̀ tó ti mọ ojú ìkọ́ yẹn lọ́n palẹ̀ mọ́ owó yẹn. Kọ́ rí fọ́ọ̀mù ẹ̀ kọ́ rí ọ̀gánáìsì sẹ́kítọ̀ yẹn. Kí wọ́n rí ọ̀gánáìsì sẹ́kítọ̀ yẹn. Bẹ́ẹ̀ni. Àwọn tó wà bẹ̀ ti mọ ojú là wọ́n ti mọ ojú gbogbo wọ́n ti mọ bọ́sí pàdé àlùdé. Àwọn èèyàn tó darapọ̀ mọ́ wa lórí facebook wa wọ́n pọ̀ ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ Sunday James ó ní my idea is all motor drivers should register their vehicle plate number with the police before carrying any passenger. Ètò ẹ̀ kí wọ́n ṣe náà ni pé páàkì tí a ti fẹ́ máa kérò yẹn ẹ rí pé àwọn orúkọ àti plate number wọn ó mọ ń wà nínú páàkì ṣùgbọ́n àwọn tó ń ṣiṣẹ́ ìjù ni àwọn tí a ń kàn ń yà bàrà tí àwọn èèyàn wọ̀nyẹn ṣe dẹ̀ ń gbà láàyè láti máa kérò pa ní pé emergency ni ọ̀gá àwọn ló fi mọ́tò ra wọn lọ sí kaduna àwọn dẹ̀ fẹ́ kó èrò díẹ̀ lọ́wọ́ kankan instead gbóyá bíi 500 tí wọ́n fi ṣe tíkẹ́ẹ̀tì yẹn wọ́n ń gba 2,000-3,000 lọ́wọ́ wọn nígbà tí mo ìrònú ẹ̀ ó mọ tó fẹ́ lọ fi wọ́n ṣe. Àwọn wọ̀nyí la fẹ́ là ń bẹ̀bẹ̀ fún pé ẹ bá wa mójútó wọn. Ọ̀gá ọlọ́pàá ló sọ̀rọ̀ jáde o àwọn tí wọ́n mú àní wọ́n ká bòròbòrò bẹ́ẹ̀ o wípé ọgbẹ́ táwọn ń dá sínú ẹjọ́ nítorí ọlọ́run gbogbo ẹni chairman ká gárẹ́jì pátápátá gbogbo ẹgbẹ́ onímọ́tò pátápátá ẹ ṣàkíyèsí o ẹ lákíyèsí o ayọ̀dẹ́lẹ̀ òun náà akin sanmi òun náà
o ti pe wa o da ko wa ni Facebook wa to ni so wa pe to ni pe oro ta so pe o to ni o si laja ige the same thing praise Tunde Olajubu eh eh awon na won dara po mu wa ni Facebook wa bakan na mura na kubra awon na won dara po mu wa ah ewu ata wa ni ka ma da ko ile okun ile asu ile amo e je ki n tun gba ipe lati odo awon ti won gbo wa nle e dara po mu Facebook wa tun gba FM live Tungba FM live lori Facebook ni YouTube na Tungba FM live sugbon e ba ti subscribe button and ko ti gbe yo wo lara yin e subscribe to Olorun lo ba wa to oruko yin ma oruko ni ni Mr. Akinomi Triple A lati Alimoso e se bi ni ye o ti a ri ti oni tension ni aye eh ijoba ni fun moju to fura won ti won ba yo awon eyo si die to ba ti fun won lowo nko te won ni se ise ko se ye ki won se ijoba aro awon ni fun moju to fura won se ba ri to ni garage yen o po lo to ni ja no pa ja se je ko to ba ti pe won se won ma ti ri won won ma ju wa le fun hello ta won mo to to bi ere register ti won wa de se ba ri awon lori garage yen ni ko ba wa fun fun emi to ba ti pe won se ti o ki se ara won to ba ti lohun fe lo to ba ti ko Sherry ni park o sele dada ti kon sele lodun to koja ti won change phone kini obini yen won wo moto won lawon bo lati ibi wo ro ti yen won bo wa eku e mo pe ibi ranga ba se lo ti e kon mo ri lo ni eku obini yen ni ko so to ni ko tun ninu moto obini yen wa so pon gba won lo so na ti yele o lo o de ma ti yele dada to ta ti won da ti yele won wo ndi to gbogbo eyan ti sun obini yen mu small plan da ti sa ibe lo ti ta fe to wa le gbe yen na yi o ba so oni gbogbo yen se pari wo bi yen sa pari wo boye pari wo ba ya station o go lo ka won lo oni bi to ti ka won lo ko ja moto yen di o mo park da o wo le lo ko wo to ba je kin so bi yen bi ko bo se ma finish ni e o se le da da mi ta ka wo ga won yen gogo to at least e n da ticket fa won yen oni yen te n da lowo ni ma ro oni yen te n da lowo ti mo fo ni yen te n da lowo pada abi e ma wa to ko so ti se ko awon moto kon wole rara ko ye ko ri be to e se eri pe en to mu oga olopa tan fi soro yi jade en to je first public relation officer PFPRO Frank Mba ani won soro yi jade ninu iwe iroyin Nigerian Tribune to jade laaro yi ni page 26 e karo o e wa ni e se ngo o orúkọ mi ni arúgbìn dagbala láti ìdíjú à ń gbọ́ ẹ́sà ọ̀gbàládùá ọpọlọ yìí oníjọba àmì iléeṣẹ́ ti bá oníjọba o àmì ẹ̀rọ ọ̀tẹ̀ mú àrò gidi ni lákọ̀ọ́kọ́ nípa ti pension kò sí pẹ̀sùn kò pọn bí nàìjíríà mọ́ bàbá wa bá ti fi yẹn sílẹ̀ òní kan máa tọ́jú lára sálárì àwọn tó kọ́kọ́ ti lọ pamọ́ bẹ́ẹ̀ni kó lè kó fún ọ tọ́ba lọ ṣùgbọ́n owó yẹn ní òbí kó fáwọn òṣìṣẹ́ pé a bá ti kú pẹ́rẹ́ òdúgbò àwọn ọmọ ìlú rẹ̀ tó bá lè máa rí ẹ̀dà tó bá wà láyé ó gbúdọ̀ fi owó gọbọi láti ṣe drive wọn òun tí mo rí bẹ̀ ni pé òfin wa ò dáa òbí tó rọ̀ mi ò dáa tó bá yẹ kó fi dáa ni àwọn tó ṣù wà yìí ò nílé ìwà bẹ́ẹ̀ nígbà tí a kọ́kọ́ lẹ́ bí lọ jẹ tẹ wá fún ní fún 700,000 750 ẹni kò kálukú ṣe àtàtà àlàáfíà láìdẹ sanwó yẹn padà òfin lára àdàlù fi yẹn ẹwọ amẹríkà fbi ló ń mú ìyàn kókó kó jẹ wọn á gba gbogbo owó yẹn lọwọ ẹ a ó fẹ fún owó fún ọmọ ẹ wọn á ìgbà ìjọ owó yẹn lọwọ ẹ wà á tún wá jẹ èyí ẹ ṣùgbọ́n lọ́dọ̀ wọn rí kò rí bẹ́ẹ̀ kí ẹ fi lágbẹ̀yọ̀ kọ́ lọ sí kóòtù wọn á máa rẹ́rìn wọn máa kó agbádá wọn pàpẹ́rẹ́ wọ́n tún padà sílé wọn
ni to fi wa o da atoro mi fun joba ni wi pe ki joba eya to ko si ore ofe lati gba ipin kankan wole mo sugbon ninu oro ti baba wa iso yi o ye kari mu lo nbe daada o ye kari abi ko mo ku your pension mo lara osise ko se mo ku ma gbo wu e ko ma gba nke gerege losu losu ba pari tori pe awon ti ti san lati le wa nse ti anti yo lara won to igbo atu lowo wo bẹ ti ma ku le to fe yi pada pe to e ma wule yo wo pension mo lara awon eyan won yi o e je ko kaluku ma gbo wu e ko ma pe n to ba wo kaluku ko lo mo fo wu e se wa igbe yan na ba le wole abani ehe ba le do fe dede ni ba le do to adupe lowo gbo awon ti won dara po mo Facebook wa adupe lowo en te n wo wa ni gbogbo gba adupe lowo gbo en te n pe wa ni gbogbo gba ajo ti wa ko ni diba je o adupe amoriri yin o ni le se tun gba 100.9 amoriri yin daada tori pe bi o sa wa na to olorun na ni olorun ni adupe pe okun kadupe lowo kabiru ti ja ni kadupe lowo idowu funmi layo kadupe lowo scarlet angel kadupe lowo rotimi abas pelu opopolopo awon eyan bose de ogun lucy ona ogun won ni fun odidodun mejo bayi I'm not getting my money any money to edibai pensioner ni won o won lodun kejo ri ta won ti po ndi ise ijoba won ni titi won se so odun kejo ri o iya ti ndagba lo die die odun kejo ri ta won ti po nbe pe awon ori ko bogba di ba won se so so ye ko ri be e ti yowo ilara won e ja wo se e ma ja gbopa lowo arugbo awa nu pada wa dagba e ma ja gbopa lowo arugbo o lewo to arin yu bayi lo loni lori akoti ta pe ni oro to nlo a nlo loni aro ola atun pada bo awon eto wa nle se wa tun gba 100.9 fm o nte si waju loloko ojo kan oruko mi o yi pada ayo bami akirin ade je ki ma dupe lowo Sodiq Akinbolu ma change oruko yin si ma so di Mr. Facebook gawo yes Mr. Facebook oni Sodiq Akinbolu on lo fi wa si Facebook te fi ri wa wo kitikiti nile kemi ojediran oni lo bo si mi to nte te fi gbo wa nle ayo bami akin ade loko temi fun imoran ikede ipolowo oja e ko mi so ri 08059798580809 9858 awon eto wa olokojo kan o nte siwaju ese tente ti siwaju.